ìbà lọ́wọ́ Elédùmarè ọba, ìbọ̀ lọ́wọ́ àwọn tẹ́lẹ̀dùmarè ọba mi káyélé lọ́wọ́ tí wọ́n lè fa ìsàn èèyàn tó ṣe pé Elédùmarè nìkan lọ́ba tó lè béèrè. Ewétegbò ìwòsàn Herbal Center ń kí yín pé kú ojúmọ́ o, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni lọ́lá Elédùmarè ọba. Ọ̀rọ̀ àìsàn burúkú tí ń mú ọmọdé àtàgbà ńlá fẹ́ mójútó, àìsàn òun ò máa rẹwà rárá, àìmọye ojúlóge ló fi sọdá láìsí mọ́ tọ́pọ̀lọpọ̀ bàjẹ́ àrùn sì ń bẹ nílé ìwòsàn. Àwọn kan tiẹ̀ lọ́kùnrin nìkan láìsàn ọ̀hún mú, ẹ jẹ́ wọn sọ̀rọ̀ di gbúgbúrú kí wọ́n máa rún jẹ. Obìnrin tí èkó mójì ọdún tó ṣubú ní Freedom Park lóró kì í kọ́ odidi oṣù méjì ló lò nílé ìwòsàn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọwọ́ kan àtẹsẹ̀ kan obìnrin ọ̀hún ò sí mọ́, ṣùgbọ́n ẹ̀jẹ̀ adúpẹ́ wípé mi rẹ̀ sì wà. Ọlọ́run ọba mi dá wa pẹ̀lú ìtọ́jú tó pé ó sì ti mọ̀ àbá ìsàn pọ̀ láyé, ó wá fi ìwòsàn tó pọ̀ sínú ewé àti ìgbò tó dá ká lè máa fi dènà àrùn tó pọ̀. Nígbà táwọn aláìmọ̀kànmọ̀kàn ó bá wí wọn lẹ́bọ ṣíṣe ní ká lè wé àtẹ̀gbò fún tọ́jú tí kìíní ọ̀hún bá wá mú wọn káká wọn sáré máa wéwé àtẹ̀gbò kiri kìkì òfòrún aláìníla àkáyè. Bóyá nígbà táwa ò ti rí kẹ́míkà pèlè ewé lalákọ̀ọ́rí ṣe ń rò pé ò ságbára nínú ewé àtẹ̀gbò, owó téèyàn ò ná láti dènà àìsàn ọ̀hún kó mọ́ wọlé ò tó nǹkan rárá. Ẹ lọ bí wọn iye tí wọ́n ti ná nítorí kó lè lọ. Eré owó nìkan ni wọ́n ń sáláyé nítorí bó ti wà lálàáfíà ló kọ̀rọ̀ wọ̀ sí ìwòsàn fún mọ́. Múra sí dáadáa láìlérò. Ìdẹ̀rín ti gbàgbé o pé tóun bá lówó ọ̀hún tán àlàáfíà tó fi lò ń kọ́. Ẹ bá ń sọ fálákọ̀ọ́rí ẹ̀dá pé òpin rárá bàbá ti ń sáré owó ẹja máa sáré ẹ̀mí náà. Òótọ́ ni pọ́lọ́wọ́n ọba mi ti kọjọ́ tó dá òkú láyé, ṣùgbọ́n àìsàn lè bí ọjọ́ òun kù. Àbẹ́ni tó fi odidi oṣù márùn-ún ṣàìsàn ọlọ́jọ́ tó dé sínú ẹ̀dá bẹ́ẹ̀ ò ti fún kíkú ọ̀hún ó tó dé. Ẹ bá ń sọ fálákọ̀ọ́rí pé kó múra gírí. Ìtọ́jú ni kó ṣe. Stroke, rọpárọsẹ̀ làìsàn tí mò ń wí. Nǹkan tí Yorùbá fi ń dènà rẹ̀ kúkú ń bẹ tó dájú sáká. Ẹ bá ń tọ́jú ẹsẹ̀ ológìnní méjèèjì tí ń bẹ níwájú, ẹsẹ̀ àkókò adìyẹ ìbílẹ̀ tó ti gbó láyé, ẹsẹ̀ ajá méjèèjì tó wà lẹ́yìn. Àdó ìjámọ̀ tútù ni ẹ lò, tẹ́ni tó fẹ́ lò bá ìpàdọ́rin ọdún láyé gbígbẹ ni ẹ lò tí wọ́n bá ti jù bẹ́ẹ̀. Síbí kan nínú ògì tútù lóòró, síbí kejì nínú gbígbóná ní òkú. Ẹni ọba lè sí gbẹ́rẹ́ kí wọ́n ó sí ní gbẹ́rẹ́ ló tọ́. Oògùn stroke tó dájú ni ọba mi fi gbàdúrà sínú rẹ̀ tọ́pọ̀. Ẹ kàn sí wa tẹ́ ẹ bá fẹ́ ra sí ọ̀hún, ó wà nílẹ̀ fún títà ní Ewétegbò Herbal Center nílùú Òṣogbo.